gbogbo pásọ tó kẹyìn yẹn ti rè dúró ká tó wọn mọtòdé páyẹpù láti bèrè ojúlé kẹtàléláàádọta nọmba 53 emily street òní mọtìmọyà ẹni ìrìn àjò bá wá rú lójú kó pẹ nọmba àwọn wọnyí 08032983298 tàbí 08089033658 jákú mọ lú akéwì oòdùà jọpọ lú pànà yẹdẹrẹ bàbá ọgbọn ọmọ ọdùà gbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta lẹ lásán àjẹ bí a bínibíni tí wọn bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ kà sí wọn lórí facebook bó sì ìwòsàn rẹ jọlá jọpọ lú pànà yẹdẹrẹ ọlátùkàn mí lórúkọ wọn ọjọra wọn kọ papọ fórúkọ ẹnìkan bá tún fẹ sọ bẹẹ kò lè jẹ mẹfẹ ta nọmba tí mo mẹnu bà lókè yìí ló tún wọ whatsapp. Ẹ̀kú ìkàlẹ̀ gbogbo àwọn ọmọ kóòtù òjíire káàkiri gbogbo àgbáláyé ẹ̀kú ìjókòó báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín á dára fún wa ọ̀rọ̀ lérẹ́ ni mo mú wá o ẹ wo ewé yìí dáadáa ewé yìí ẹ wò ó dáadáa. À ń pè ó ní ewé àsùnwọ̀n. Àsùnwọ̀n yìí oríṣi méjì ni. Ìkànbẹ̀ à ń pè ní àsùnwọ̀n òyìnbó. Ìkànbẹ̀ à ń pè ní àsùnwọ̀n ẹ̀gbá. Eléyìí tá ń wò yìí ni àsùnwọ̀n òyìnbó. Òun wọ́pọ̀ dáadáa ẹ wá gbọ́. Ó wúlò fún yín. Ó wúlò fún mi, gbogbo wa ló wúlò fún. Ṣé rí ewé tẹ̀ ń rọra ń wò yìí, dúkìá ọlọ́run ni. Ìṣòro tálọ̀mí ti ná àìmọye mílíọ̀nù sí. Ewé yìí yóò sì gbà á kò lọ́wọ́ ẹ̀. Tọ́ máa dunnú. Lọ́ dá ewé yìí wò. Ẹja máa mú ní ṣísẹ̀ntẹ̀lé fún wa. Orúkọ mi ọmọ ayé tí mò ń sọ̀rọ̀ nínú pọ́n ọ̀nà ọmọ àyádàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí fúdíò yìí bá dọ́wọ́ rẹ̀ má bèé mọ́lé o, àjẹ́ ọkárí. Gbogbo ìwà tó bá dọ́dọ̀ rẹ̀ tọ́ bá ti lò ó torí bẹ́ẹ̀ àdúrà ni ó ṣe fún mi. Gbogbo mi ní nǹkan wọ́n bá o. Gbogbo mi ní nǹkan wọ́n gbà á. Ìwọ ọkùnrin tèé ṣe kébékébé dáadáa tọ́parí ògùn bí ọ̀pá amóhóṣe dáadáa máa lo sẹ́yìn. Ìwọ obìnrin tó ní ó tètè dúó sí lára lo sẹ́yìn. Ìwọ ọkùnrin tó ọ máa tètè kó ìfẹ́ ìṣàn púpọ̀ jù àbíwò obìnrin ẹnu máa kan mí ni inú máa tún ni yàtọ̀ sí fíbrò gẹ́gẹ́ bí àṣà àwọn ará àkótó ní wọn ní fíbrò ìjú ní jẹ́bẹ̀ ọ̀lọ́ ní ìlànà ìjú àmọ́ àwọn òfẹ́ ṣàyókù ó kílé àrè. Èyíkéyìí jẹ̀díjẹ̀dí tí ìbá máa mọ lọ́ọ́dán òdòdó yìí wò. Àtọ̀sí èyí yòówù tí ìbá mọ lọ́ọ́dán ìwé yìí wò bọ́ọ̀ láti ṣe. Òdòdó yìí o, òdòdó eré rẹ̀ yìí. Ọlọ́run ọba máa ọmọ wò wá ṣe láàánú o. Ẹ̀sìn lẹ́nu ní ìgbé parí níwájú náwó mugun káàkiri. Ìwù tọ́lọ́run sì tó fún wa lọ́fẹ̀ẹ́ ọkàn ẹ̀já bá a ṣe ra ewé dú tààfin ìlú ẹ̀bà tààfin ìlú ṣẹ̀mó bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà jẹ́. Ẹnìkan ọ̀pẹ ọ̀pọ̀ fún mẹ́ ọ̀sán fún ọ̀mọ lára ẹ̀. Ọlọ́run ọba tí ó ti fi àṣẹ wíbẹ̀ jẹ́bẹ̀ sára ewé kọ̀ọ̀kan ti ṣe wọn papọ̀. Lọ́ọ́dá òdòdó yìí wò. Ẹ gbádùn mi. Lọ́ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ẹ̀yin ará kútọ́nú bí oríṣiríṣi èdè ní bẹ́ẹ̀ kútọ́nú o.
won le ma mo to ba so to ba lo do egun lo abekuta lo toku lo da toku ko ni won ra asun igbo gbigbe won ta fun lo badan ni oja oran yan won ta fun lo ja malete ni bode won ta fun ni badan ododo yi eweye sewe kan to mu rara rara wo ododo re dada ewe to ti ma ri ni sori ododo yi o sayo gbe gbe re nbe lada awon elewi omo so ti ri gbe re ha aya ko sero ero tin la lu bo le bo lo to ba se sey to kokoro kokoro rara o gbadun mi to ba lo ewe yi to pa kan lo pelu kan bi lala kìí ṣe tẹ́tẹ́ tọ́ ọ̀bá rí káwọn bí lálà sí o fi iye rẹ̀ sí àti kànáfùrù kọ́ lọ gbogbo ẹ̀ kọ́ jẹ́ lọ́mú-lọ́mú kọ́nà tó bá wọ̀ lè lọ́ pẹ̀lú ṣúgà àbí kí ló kú lọ́ pẹ̀lú ṣúgà báwo ni lílò rẹ̀ àáfi lo ògì kọ́nà tó bá tó rí àìdán onígun àáfi kun bọ́ ọ bá rí àrùn àwọ̀ká àbẹ́rùn alọmọ alamọ àáfi kun lọ gbogbo ẹ̀ pọ̀ tọba tún á jẹ́ pé òdòdó yìí nìkan sá òun lọ ságbẹ ó ti tó àmọ́ kó tún lè sọmọ pé tàá bá ṣe wéru tàá tún fẹ̀gún ṣíṣí tàá kó ẹja bò ó sọmọ pé yóò tún yàtọ̀ sí pé ewéru ọ̀bọ̀rọ̀ lásán tààfin nǹkan kan sí torí pé oríṣiríṣi ọ̀nà làwọn ọ̀jọ̀gbọ́n mọ ìwúlò ewé yìí kódà àwọn míín wọ́n á máa lọ pẹ̀lú ẹja gbígbẹ ọ̀gbọ́rú ẹ̀rí wọ́n á tún máa lọ pẹ̀lú ẹja aborí gbígbẹ ọ̀tọ̀ nìyún ni ṣùgbọ́n tó o bá lọ ewé yìí gbígbẹ lásán ọ lọ pẹ̀lú yèrè pẹ̀lú kànáfùrù pẹ̀lú kánbílálà díẹ̀ ó fi àìdán onígun sí ìyá bá wọ̀ ó sì fi ó fi ẹ̀rùn alámọ tàbí ẹ̀rùn àwọ̀ká òfìsí tó ọba rí gbogbo àwọn ilé àní ewé yìí nìkan tó bá jẹ́ pòun nìkan lórí lọ́ọ́ kúkúná máa fi mọ ẹ̀kọ́ gbígbóná ó fún ọlọ́run ọba lábọ̀ pé ọlọ́run àṣọ dárú nǹkan báyìí yóò kó ìdọ̀tí àìmọye jáde lára rẹ̀ tára yóò da ṣákáṣáká gbogbo ara rẹ̀ tó tóbi dòmùdòmù tí gbogbo ó fúrì tí wọ́n gan tápá ẹ̀yìn rẹ̀ tí ó náà má náwó omugò kì í mọ́ lòó àá ṣe é sílé tó bá ṣe é sílé àá dà sínú ọ̀sẹ̀ wẹ́wẹ́ ó wà nílẹ̀ kọ́ máa toró tó bá ti mú bí síbí mẹ́ta sínú kọ́ọ̀bù ó gbòògì gbígbóná sí ọwọ́ àlù láàárọ̀ kùtùkùtù ọwọ́ àlù kọ́ wá mú ògìlé lórí bákan fi bí wákàtí mẹ́ta alẹ́ kó tó jẹun lé wọ́gán ò rí i pé àwọn nǹkan tí wọ́n jáde lára rẹ̀ wọ́gán ò dúpẹ́ fọlọ́run sọmọdé lò ó tó bá fẹ́ fún ọmọdé lò ń bẹ̀ ìwọ̀n bá péréte ní ọrọ̀ra fún ọmọ ìwọ̀n bá péréte síbi tí wọ́n máa rí fún àwọn ọmọ òjò lò ọ́ dà méjì ìwọ̀n bá tọrọra fi ṣógì yìí ọrọ̀ra gbọ̀n ṣógì àwọn ọmọ lè lò ó lọ kò sí nǹkan kan tí ó ṣe wọ́n wọ́n ya dẹ̀dí wọ́n ya adẹ́rùn ara wọn ò fìrí dáadáa ó wúlò fún obìnrin tí nǹkan oṣù rẹ̀ ń dúdú ó wúlò fún nǹkan oṣù obìnrin tí ń yọ̀ tàbí èyí tí ń lanu tó bá jẹ́ pé nǹkan oṣù rẹ̀ kì í wá dáadáa ni tó bá ti ṣiṣẹ́ yìí pé tán dà á sínú àdí ṣoṣo tó bá ti kíláàsì kó nǹkan oṣù rẹ̀ máa fi mu ògì gbígbóná ó dúpẹ́ fún ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò yọ ọba yín lára mú o tọ́ bá ti ń lò àdúrà ẹnu yín ni mo fẹ́ mo sì mọ̀ pé yọ máa kàn mí lára pọ́ sí gbomi ní nǹkan wọ́n gbà á ìyẹn dúró bẹ́ẹ̀ sọ́kọ́dé ní ewé rẹ̀ àgbo lásán tó fi yọ̀ sí jẹ̀dí ni báyọ̀ olóòdì olóòdì ọkẹrẹ wọn jẹ olóòdì olóòdì ọkọ bisikíìtì wọn jẹ inú rẹ̀ wá ń kùn gbo ewé yìí ó fi yọ̀ sí ogbó
omo kekere lo agbalagba lo o ya gbe woro wa opa eyin ri ona sugbon ase pe re ju ododo yi ohun lo daaju gbogbo yin te ba lo yo je fun yin o oruko mi ni lukman omo ayadare baba ogbon omo odagba ai ba mo e ba fe itoju ara koda ise te owo yi o ti an ba tin safeku ati romo bi latojo to ti pe o to ba lo olohun a gbadua re awon baba to ni wa awon ni won ko aleko a gbodo de mole ayonda eni awon ojogbo mo won mo npa ododo yi pupo suba gule fun yin elomi omo nko ada elomi npada ge danu ni owulo owulo ese sile ye sare ka ki mo un wa gba milionu danu lowo elomi kodun kakakere bayi lo un to si lo ni tolorun fi bu ya bukata re o ya gbeda o ya do ti nu danu un to sure o wa dada se e ti awo yo ko wa kan to ma jaju mo sugbon ni le so fun pe o ri lo fun pe igi gadu re ni o gbanu soke o ni le so fun o ni le so iwa ba ma ta ba to koru eleyi o koru kada o le bi suba hun o bi ran lowo ni wo gan mo pe alaafia tu olara je ba wa lara mo wo to tun wa fe itoju arun lo ni ran e ka suwa e sanwo aso itoje fun tabiru mo ta kakala yi e ba ni ka ba yin se a ba yin se tẹ́sì dúpẹ́ tó ti yẹ yín dáadáa báyìí nísìn adúwọ̀ tó fẹ́ mójútó lórí ọ̀rọ̀ àkọsẹ̀ jayé rẹ̀ àbí lórí iṣẹ́ rẹ̀ nǹkan lóríṣiríṣi ẹ̀ka sí wa lóò àyẹ̀ ọgbà wọn adára fún wa kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ agbára ìdùmọ̀rẹ̀. ire o nọmba wo lè fi bá wa sọ̀rọ̀ tàbí tẹ́lẹ̀ fi darapọ̀ mọ́ wa lórí wàsáp group +234 80 3298 3298 +234 80 3298 3298 ẹjẹ tún wọn alẹ kan sí +234 81 33 155 111 ẹjẹ fún nọmba àkútọnu +229 67 53 89 15 ẹjẹ tún +229 67 53 8915 ẹgbà kan sí +229 52 988 116 +229 52 988 116 yá yẹ gbogbo wa kò ní yẹ ẹlẹ fún wa o ire o ire kàdé olúwa ló fi wọn kẹwàá oúnjẹ bí idán títí wọnú egungun àtẹ̀só àtẹ̀pọ̀ ojì tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fúnwòsàn pàtàkì gbogbo ìgbàlénírínwó onírúurú àwọn àìsàn tó forí mú kò sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa tewétegbò ní dáwọn lẹ́kún tẹ̀sán kẹsẹ̀ ò sì ní gbérí mọ́ irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ egbòogi ìbílẹ̀ wa rèé látayébáyé ló ti wà bẹ́ẹ̀ gbà yìí kan dé wò tewétegbò ìbílẹ̀ wa là ń wí tewétegbò ní ọ̀tàrí alákọ̀rí jáde nínú ara lára rẹ̀ abákún fókun àtọ̀pọ̀ àlàáfíà ọ̀rẹ́ wa mo jẹ́ ń gbọ́ pọ̀ mọ̀ wúlò rẹ̀ oògùn ìbílẹ̀ wa ni mò ń wí wọ́n kápá gbogbo òdòdó inú ara tewétegbò dé ìwòsàn tó dájú olùtẹ́gun àjàṣẹ́gun fún gbogbo àìsàn ara fẹ̀.